Allah walil khalqi rahmatu wa shifa'u Allah kayfa tarqaruki ya kal anbiya'u Allah ya samaa'u wa la ta'samahu Allah yusawuka fi ulaka wa qadha Allah yasabika duna wa sadahu Allah sifatika lilla Allah Allah sifatika lilla nujuma lima huwa Allah Allah أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله عليه وسلم وعلى آله وأصحابه وجميع من والاه أمين يا الله أفي إكيالون توتي سكالي لا تارو الله عليه وسلم تي أقولك بولي توان سكالي نباتي أفاوا الشيخ مدثر ميكودي دام الله وحياته تيوان bi wa ku ni hadra lele ta fa lo soke a fi kena be gbogbo wa bi en ba fe kike olohun ba hun dele yo yanju eyi to olohun so si lara yo yanju e dada pelu ko farabale era ko ja farabale hayakumullah baba me gudi won ti pale laro you leave the stage when the ovation is loudest oni mi ba ndun ma se jo tan bi gari to ni sugar sale ko sugar gari a ma sa lo isale igba to ba n gbadun re si ohun ni ko fa bole to ba lo je tan je dije yo la la si re baba me ku de ti yanju gbogbo nkan hayakumullah ko ye ko soro ma ife loku ta fi n gbo ita fe gbo yi mo fi baba salati mo fi ki gbogbo awon agbalagba ti won wa ni ikale salamun alaykum sunnatun nabawiyyah la todo ba salati mo de sodo ba mudassir lakata mai kudi sunnatun nabawiyyah ebe o ma bitin si afa mai kudi si ninu academics won ma jo yi opa won wa nbe sunnatun nabawiyyah e o bo se wonu nusus ba se njade sunnatun nabawiyyah ninu asraru won tun jo yi opa won gbeyin nbe sunnatun nabawiyyah won wo sabwa tu li buyuti won tun jade nbe sunnatun nabawiyyah baba me kudi ko ni tan be lai lai sunnatun nabawiyyah mo ta todo yin de odo baba wa amma alqadiri umma an-nufawi sunnatun nabawiyyah awon ti won di ara muno ni sunnatun nabawiyyah be ba ni won o je nkan kan jo tolorun ba na yan lopa janjan yin wa sa lo ba won yan sunnatun nabawiyyah la todo baba wa amma salati abi be na kon ni umma nabawiyyah an-nufawi umma al-qadiri sunnatun nabawiyyah e ti fe ko fanasi joko yo ti farabale sunnatun nabawiyyah afa wa sheikh muhammad tajuddin guruma sunnatun nabawiyyah odidi eyan ni won sunnatun nabawiyyah Allah ma je wokun lai lai sunnatun nabawiyyah baba be kuri ti ba yanju gbogbo e won ti ba nki gbogbo awon afa hijabatu faridun ala kulli muslimin eyi ti mo kan fe ki gbogbo wa ka jo wo be o yakumullah ohun ni pe laarin awa onikewu ona fun pupo حياكم الله ona di pupo laarin awa onikewu nijo ti joba o ti de ijoba munisin awon ebo ni 1900 igba ti won de won di ona mo gbogbo onikewu حياكم الله onikewu ni se ijoba Nigeria tawon ebo to de koda beyo ba ko leta njo na laruba ni won fi ko
حياكم الله أن تلاربا واتي أو تون كان إنو أوا غلا غوا جونا وو أفي أرافي لاربا كويدة يوبا أوا أرافي لاربا وفي كويدة أوسا أوا أرافي لاربا وفي كويدة نوبي أوا أرافي لاربا وفي كويدة فيلاني أوا تنتو مسيك بي لاربا واتي جوكو دا دا كان ويبوتو دي أمان باتا ويبوتي وي أوجو لوبادا awon onike wa di second citizen ni mulu hayakumullah ibi ti won tin jeun won di ma won lowo won ko awon ma kuro ni le kewu won ko won si lewe afa oni ma won pada won so pe ise kini nse won ni si afa ni won da sese wa ni si afa hayakumullah kuro wa sese be si ni ise ni ona ye wa di de bi pe awon tirata ka bi won ti da to bi won ti da to won pada la won won pada lapa kan lara wa tin afet igbese aye wa ninu fikihu te ba won imam malik nbe imam shafi nbe abu hanifa nbe imam hanbali nbe leri oro aluwa lalasan oro won le ma jora won allah loro imam malik titi ani taqlilul limai e ma fo mi sofo be ba n saluwa la awon kan so pe ngba ti madina wa desert lo ko ti raun se be ba de madina lo ni taklilu ma yi sese hayakum allah o ba ti si ero ni waju maslasi anabi ba yo mi o ma ya lu oji awon ikhtilafat yen bi won ti ya pa enu sira awon ni la wa mu ta fi nsaye ati gbagbe bi ti awon imamu mererin ti pade tin je bi alqurani tin je bi hadith anna muhammad Allahu alayhi wa sallam o wa de bi pe awa fun ona mara de pe biyan ba ke olodo afa kan nisin yo ma ri lewo ko n ba omo ke wa afa mi se hayakum allah a ri lewo ka fe omo afa yen tori pe ke se bi ati ke lohun ti ke ti e aye wa soro fun kewu ijoba ti mu soro tele tele ana tun wa mu soro fun ra wa oro eni te wa se muslimi ilia abumadi on mo be bi se wa si fun gbo wa hayakum allah awon ti won se mistake ju laye nigba ta wa class la won tan mo kewu eyin te mo kewu e se pele pele awon mo tejo wa class e gbe eyin tejo wa class to won mo na wu oloke ti o mo won sale e ro be ko ni jeyan oto ni jeyan nu class oto ni jeyan nu aye ayuha shaki ayuha shaki ma bika da'un ma bika da'un aba sarumi eni ma pada sibu ayuha shaki ma bika da'un o wa se joba titi ori o n pariwo ka kiri pe aye re le ayuha shaki ma bika da'un lóòótọ́ nígbà tẹ wà ń lè kéwú náà wùrẹ́ yanjú táwọn yòókù lọ. ayuha shaki ma bika da'un. bálejò bá dé ìwọ ni wọn ni ọkọrin lárúbá kan fi pàdé wọn. ayuha shaki ma bika da'un. ọwọ́ ń fojú kéré àwọn tó ṣe ipé ní àwọn òun mọ kọ́ọ̀fù káàpé bí wọ́n ti mọ́ pé. kú jẹ̀mílá tara lè ojú da jẹ̀mílá. àwọn gbà tẹ jáde lè kéwú tán. àwọn tí wọn ò mọ orin lárúbáwá kọ tí wọn ò mọ tẹrí híbù ṣe. kò jẹ̀mílá tara ló ojú da jẹ̀mílá. àwọn tí wọn ò mọ bí táti wọ ní fatia táti wọ ní kẹsìlọ tí ó ti gbà sunkún. kò jẹ̀mílá tara ló ojú da jẹ̀mílá. àmọ́ bàbá tí ẹ ti ṣiṣẹ́ kalẹ̀ ó ti láyè táwọn èèyàn wọ́n ń pé báwọn ń bẹ̀. kò jẹ̀mílá tara ló ojú da jẹ̀mílá. wọ́n á ní o máa bọ̀ máa wọlé. kún jẹ́ mi láì. àdéhùn bàbá rẹ ti ṣe lára rẹ. kún jẹ́ mi láì. máa wá jẹ ìmọ̀mù láyé bàbá rẹ. kún jẹ́ mi láì. wá jà lífà bàbá rẹ. kún jẹ́ mi láì. bàbá rẹ sì ti forí rọ́gbọ́n. kún jẹ́ mi láì tara ní ojú da jẹ́ mi láì. ó wá jà lífà bàbá rẹ gbogbo ọmọ kéwù bàbá rẹ tó wá gbà fún. èyí ti ń mádìá wa èyí ti ń mutabaru kí wa èyí ti ń sọ pé bàbá rẹ mo jẹ́ ń gbèsè òun ló yanjú ọ̀rọ̀ mi nígbà tí mo sunkún lọ ọba níwájú ọ̀rọ̀ mi. kún jẹ́ mi lọ́wọ́. ó ti wá sá fún mi bàbá rẹ ò sí láyé mọ́ gba mọ́ṣáláṣí. tara ní ojú da jẹ́ mi lọ́wọ́. ó ti wá fún mi bàbá rẹ ò sí láyé mọ́ gba mọ́tò yìí. kún jẹ́ mi lọ́wọ́ tara ní ojú da jẹ́ mi lọ́wọ́.
oti da fun mi baba re o si laye mo imasan 200,000 sapo yin lo sosu jamila tara li ujuda jamila oti da fun mi afa mo fe ka jo lo se arafa odun yi mo fe ke momo keu mefa lowo jamila tara li ujuda jamila ustaz aye kan ben dubai iro itan afa me gudi manje musulman pe ke se haram e ja lo si buruji haram ka lo se faji ni se nba jamila tara li ujuda jamila akramakumullah odo alikali ni tin bo yi gini mefa mo ba yin abo lo ran bo wa ti wu yin kun jamila tara li ujuda jamila agidi le kewu yen na o tun wa ku lara re kun jamila tara li ujuda jamila nigba tin da fun won tun ni lo nkan ni kun jamila tara li ujuda jamila mo ba lo to ba je inu kadara re lo wa kun jamila tara li ujuda jamila o wa fi o wa je imam jami mo sala si baba re wa ni akoni ri youtuber ke kun jamila tara li ujuda jamila o ya keri re soro fun o pe iru won won ye ko sunmo won o mo wa ba ko youtuber kun jamila tara li ujuda jamila baba kote commander oni buru lai lai kun jamila wo baba kote tun wa ba wo kun jamila kun jamila taba pe pe baba mo mo ni nbo yi ko so pe ahlan wa sahlan ko gba mic ko fi laruba wa pone kun jamila tara li ujuda jamila rara olohun ni o so si lopolo pe ah egbe mi mo ni o mo gba fun mi kun jamila je wa je kaye ti e na da kun jamila imale re o debi kan ma wa bu o la so kun jamila me itan bu yo ma fo nbe die die kun jamila imale ara re o debi kan le fi ma ka ba o sere kun jamila ninu eyan mefa tan di ko mu dari yo mu wo na sibe kun jamila imale re o debi kan la ba ko leta si o awon la ba o fun mo pe ko gbo la ba kun jamila awon una di la fa gba wo wa ko leta si yo wa mo dari lo le la ba o wa ba ko tu ba dari o tun do leyin re bo ba fe si wo tun gbe si leti kun jamila kun jamila bawe ba de iyawo re oni ma sepele omo omo rira ise ofe kun jamila tara li ujuda jamila eja gba pe gbogbo nta je le kewu oto ni first class inu class o ri pe class na won pe jamila first ki na pe first class oto ni first class aye o ikanu ni ibi ti mo fe so kale si afa otan ti du emi na se nlo fa lohun je so kale dada amen ibi ti mo fe so kale si afa wa ayara ohun ni pe awon ke we ja lo se lakai e ja lo se lakai ilu wa ta nlu a fe riyan josi mo tele tele na awa na tun wa la fe gba gongoro eni tin ba wa lu ila mal khulfu bainakum ila ma abaye ije pupo ila mal khulfu bainakum ila ma ewu afali bo le si afali si ila mal khulfu bainakum ila ma awa agbalagba pon lorin o ila ma won pon lorin bolon ba fi baba sheikh adam bo ba fi yori ise won e mo ja da tawon ta nananu ila mal khulfu bainakum ila ma baba la je agba agbalagba ni won olohun fi won yori ise awon ta nan ni tawon ta nan e mo ja da nu mo na ila mal khulfu bainakum ila ma awon na kewu kakiri won kewu le kakiri ila mal khulfu bainakum ila ma nja n dola pada sodo awon afa ti won na ila mal khulfu bainakum ila ma bata n wi lowo la won tan le rin wole ila mal khulfu bainakum ila ma e mo pa lorin je ma fa ali mi leri ila mal khulfu bainakum ila ma e mo pa lorin je mo baba wa sulugambari leri ila mal khulfu bainakum ila ma ilorin lo ta po gbogbo aye sin ni wa subuwa ila mal khulfu bainakum ila ma afa ali mi la fa gbogbo wa ila mal khulfu bainakum ila ma bi baba alagege ba wole yi won so pa fa ali mi la fa wa ila mal khulfu bainakum ila ma bi baba mo se gba ba tun de pada won gba pa fa ali mi la fa wa ila mal khulfu bainakum ila ma wa hadi tajatul kubra ala ma
Madibo bawo elede ti pe nu madibo madibo be network baba te wa madibo a fi to te kin madibo ede larba ni madibo to pada wonu filani madibo mu adibu ni won pe be madibo anything koni le kwa ye koro ni nye be madibo o wonu ede fulani bo ba ti wa wonu ede fulani o wa ni madibo madibo ohun na pe lagba lagba fa madibo a fi ti baba wa ta ne toni a fi kin ye se se ohun won madibo e mo ba lo ni je fa fa limi madibo wa havi Jatuli kubire alama wadido jatuli kubire alama benyara lori ba kona si transformer yin o kubite ti ri mole wadido jatuli kubire alama ngba te yon kewe ba fe ka gbadun mo laye olole kewu kan lo wa so ari babara olo ni belo mi se awon to lo igs Attends, on dit SS, qui n'est pas là. Wahadi, Dajatul Kubera, Alama. Qui n'est pas là, qui n'est pas là. C'est un peu là, qui n'est pas là. Wahadi, Dajatul Kubera, Alama. DSS, Silemi. Wahadi, Dajatul Kubera, Alama. Voilà pour l'Ilemi. Wahadi, Dajatul Kubera, Alama. Prosignor, on va te voir pour toi, il y a toi, il y a du monde dans le salon. Wahadi dajatuli kubere alama wahadi dajatuli kubere alama e da gbadun aye aye dun gan o ma fi ajera re ro po ma won yan ko ba je yan assalamu alaikum eh salawa kubaruma allahu akbar kabira se bo se ri lodo ti enu ni allahu akbar kabira baba ni ki o gba won alfa o ma soro lototo La kayo toto ateriri ototo ni won ma fi so afa wa danjuma adam allah wa hayatuhu egbon ti baba wa sheu meku di ta won so won so kale ti danjuma gba e tun gbon ti danjuma na wi oluwa o be baba wa seru nkan bayi ohun le fi mo pe elerire ni mo seru eleyi emi o mo nkan ti Baba yi mal kadiri o wi pelu Allah Dr. Musa Danjuma bo se nlo Ram Allah wa hayatuhu Imma ti won wi pelu Dr. Musa bo se nlo Tori pe te wi message to ni to Greek ni Be o ba to bo se pere Baba me ku di ti fo won ti fo won ti fo kini mara won ti nituma Allah Ina wa ke kalo ni te wi re La ilaha illa Allah Yo da fo bo se jowo mi o kan tori mi no gba ru e meji Hai anything fun ni o mu yi wa emi ati ya jo pelo kokan olowo je emi ati ya jo pelo kokan onu ara enu baba ina tene yokan allah ko ma baba ba daju mo yi ko ma ba yin lo eyin le jo ni eni ti o ba so fun yi pe n te wi o da yo wa tin be lara yin ni o fi yo bi ma nbe ebo be wa gbo ebo ju white men lo wele la lo mi ebo re oko agolo robu Yo wa ni asin sebo lasin Elomina la ba re die na ni yo wa ni ya ni Ewo la ba fi mo mura won be Be yi ba wonu ara wa ma mo kore ni inu ore wa re baba wa me mo taba se ki muslimin kale Sheikh Da ko wi kan si ka yo le da Sheikh Bo ba pe meta yo rorun Sheikh Eita ma wi si bo ba wa le odun Allahu ya'simuka minan nar la takhafu darakan wala takhsha la hawla wala quwwata illa billahi al-aliyyil azim E ma wa le lo baun Olorun o je wa dada Alkali o le nu le alaso afowo baba wa se ki muslimi Olorun o je baba o ma wa dada Amin Olada Sheikh Madibo ti baba wa Olorun oba ilu Ilorin be ba mo yin yo si la yo lowo lowo aye re yo si ma da Allah Olorun o je ma be pelu dada Amin Ela ko ri asiko bayi ojo na lo were were awa la so pe ki ya wa fa le o mo pe ta fefe ko ma ma kiriki won mo wa gbalu bakan bakan leti awon agbalagba ti won joko
baba wa ri bu won se ri abi ka gbowo na lo di di pe o se ohun to gboro si wa lenu afa wa li bi ti bayan se lojo ni ori bayi gbogbo eni to ba fe mo bo lohun ri ko hun lo pede eni ba do olohun ni ojo mo bo ni won na ri olohun oni jo baje amen mi si lai ni fagun chairman of this great occasion baba ayi mo ta pa ni Allah ama baba yi mata pa wa ni a bo lawo se ma je chairman ti baba ma di bo nbe legbe bi yo ma benu ara won na ni yo si ma nituma baba se ma di bo a fe gbowo yawo Allah to farabale to be ba wo wali obirin yo ni fe ayyakum Allahu oma bula li mo mo bo ba wo wa re oma yo ni fe ama ngba to wa fe tin se pelepele pelu e ya dupe o si oye mi da all right gbogbo eno le wa nu ara won na yo si ni tumo baba se madibo be tin se te ma nse lo didi fa won eyan ti won fi mo ko yan ka won le ma wa gbogbo gba won si ku mo pe nbe na won fi wa olodum ma jo salai ma wa mo olodum jo tun ma gbe si amin ya allah se ma bo amadibo aji saidida anta fakharus salihin baba riru yin lu ma awon yo ti sa lo bode amadibo anta fakharus salihin iyawo iyawo afali o la fe gbowo fun pe o pe ko pe ta fe nfe ngbowo yi ko won o dunu ko se won ra fa fe amadibo anta fakharus salihin bari biru baba amadibo ya yere o si ma nda amadibo anta fakharus salihin amadibo ida ko na si lohun to je pe na ti ojo jina nbe legbe kan to ti se jina e kan fun laye ko le rin tori asiko kan ma niru ewo le yi eyi ti ba nbo wa ba de a lo se nbe ni o ti sele amadibo anta fakharus salihin eyi ko si ko ni o sele itun benu awon eto ta tun se amadibo anta fakharus salihin ralu ba ni mo run ose latodo baba wa gba se o madibo owo to se pe to loko ah nkan to ju fem lo nbe o hai be ba soro lo kowo se sim abi 20,000 olodum sa je ma be dada amin ya allah ode o hai afa wa gba imal kadiri awon na debe pelu owo 10,000 naira oni baje o se o ya mi bolo wa ya ko allah o se o ya mi da o fe ma pe ko nituma ilahi laka alhamdu o ya tori asiko fi za wa zaka abendele salat idaka nariju ala amrina koma wa loke bi kaka namaka nabi gairi kala wa hadha bi haulika la haula no wasiri wa hadha bi haulika la haula no baba wa be kudi allah akbar ise te se aye po lẹ́yìn pé tún nára ẹ tún ná kíní tọ̀hún fúnyàwó wa oníbàjẹ́ oṣù oyami àbí 10,000 naira ọlọ́wọ́ jẹ́ máa gbẹ pẹ̀lú dáadáa àwọn èkó débò ni. Baba wa ọ̀nàdé bàbá mi délé àlùkò 10,000 naira ọlọ́wọ́ jẹ́ máa bẹ dáadáa. Ayara o maro 5,000 naira olowo je ma be o ja o ya oro wo yo ko na ma ku wala ko tete ma ara ku muda ko akana rejo ara ku mo amudina aji kabi bi kakana ba bature ire kala be ti ma ba bo na no ni ara ku mo 5,000 naira olowo je ma be dada oya ko tete ma ri bo se ya ti bo se to ilahi laka alhamdu fida laka chara oya ilahi laka alhamdu fida laka kullu idaka nariju ala amrina ba ofi o bika kana ba nabi jairi kala arugo wa ta ba la bi haulika la haulana yomot ahadabi ahadabi ajimashud o ti debi ajikuba o ti debi
letters. $5,000. Ajabu Ogani Batuwe. $2,000. What's the name? Allahu ya shafi, Allahu salimuna, Allahu afina. Allahu ya shafi, Maulana asarumi, $1,000. Hadi kabi, $2,000. A'udhu billahi min shariri ida abada. $1,000. Igba yin igba to rorun ni to kaluko si mo se daada nbe ajo se ni eyin le gbo sapo e ku mura November alhamdulillah 456 olohun je gbogbo ko se daada amen talomu wa ah ola oh oh kini to de ilaha illallah eh ilaha illallah eh ilaha illallah aya ja mi olohun ko se wo pe rorun nisi Kini to ngo galu ko gbadu e da ko nda la ilaha illallah o ma wa